Amo kan lo wa wa nbe ko le fi owo e ba yan sere to ba ti yato soro faji o le na gbogbo owo to wa lapo e ah to ba wa ri be ti se o ba pe ni enikan ki pese ale ni ayato e ga ki o ni se ko je ki ta ko ayata ya yo ko owo gbogbo ile eyin ni iroyin to tewa lowo lati ile ise amuhunmoworan oduduwa iroyin bi awon apanijaye sese iku pa oludije dupo gomina ni ipinle yi ogbeni adeolu ni o gba gbogbo ori amuhunmoworan oko lojo toni eje ki a gbo lara iroyin na ete osimo eyin digbi isana eti osimo orida kola yi osan ja orun dopa ni gbogbo ara ipinle yi ke nigbati won gbo iku olobe adeolu eyi mu ki awon agba sori kodo ti awon obirin si nwa ekun bi gari je oselu bo ba opa bo bo bulese itito o to ge ni orilede yo to ge oro won yi ni oba laye luwa iku baba yeye so jade nigbati o gba iku oludije dupo gomina ni ipinle yi iyan ogbeni adeolu kabiyesi ti gba awon oloselu ni imoran lati fi ife ara ilu se akoko eyi lo mu ki olori eso alaabo fi owo lu aya pe aya ti mo fowo lu yi eran ni kì í ṣe egun ó ní òun yóò jà fitafita láti rí pé àwọn ọba yéjẹ yìí kò ní rí múmi ní ìpínlẹ̀ yìí àti orílẹ̀-èdè lápapọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí bá àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí kẹ́dùn ẹ̀kọ́ ọ̀wẹ̀ yan Femi ni orúkọ mi láti ilé ìwé ìròyìn àṣà. Ẹ káàbọ̀. Ẹ má bínú. Níbo ni òkú náà wà báyìí? Àwọn ọlọ́pàá ti palẹ̀ mọ́ òkú ọ̀gá. Wọ́n sì ti gbé arábìnrin tó wà pẹ̀lú wọn lọ sílé ìwòsàn. Ó dàbíi pé ó ti fẹ́ máa ní àrùn ọpọlọ. Wọ́n sì ya àwòrán lọ́pọ̀lọpọ̀. Arábìnrin tó wà pẹ̀lú olóògbé nígbà tí ìṣẹ̀lẹ̀. Kí ni orúkọ arábìnrin náà? Rómọkẹ́. Rómọkẹ́ kí ni? Mi ni mo orúkọ wọn o. Rómọkẹ́ nìkan ni mo mọ̀ tó máa ń pè wọn. Mi ni mo pe jẹ́ orúkọ wọn o. Rárá. Báwo lẹ́yìn gangan ṣe jẹ́ sí olóògbé Adeolu? Ọmọdọ̀ wọn lèmi, ọmọdọ̀ lásán lè ní ṣe ní bíbà. Ǹjẹ́ olóògbé ní ìjà pẹ̀lú èèyàn kan? Ọ̀gá mi jẹ́ èèyàn kan tó níwà rẹ̀lẹ̀ tó sì ti mú tẹríba. Ọ̀gá mi ò ń ṣonijàgídíjàgàn.
be no ga mi o fa wahala sugbon mi wa mo emi ro wi pe oga obe ni kokan ja e se kan ma se ti ba ni ibere ni ojo waju se mo le wa ba yin ele wa gba ki gba te ba fe bere kokan la towo mi ma da yin lohun Ejo. Mo ranti nkan kan sin. Ojo ti sele buruku I ma sele. Ami ara so mi. Mi o rorun sun. Eyi lo wa mu mi ti mo fi joko sinu yara mi. Ku pe. O dabi pe mo gburo ese. Amo. Guru ese ti mo gbo ko tin se teyan kan be ni ko jo ti eyan meji iye lo wa gbe mi jade npe kina owo eni to wa lenu mo awon ti o wa lenu ona te ri yen te ba ri won e e ma tun le da won mo rara o mi o ri eni kokan o iru ese ni mo gbo ko tun ese lo soke lo pa oga bi rara o e farabale inshallah ibu esele fun nkan ti mo ri mo wa farapamo si ibikan bi ti mo de farapamo si yen ibe ni ona yara oga won si koja le gbe mi bi ti mo farapamo si ku pe mo gburu ese mo iluwa mu mi wa si yara gbalejo si mo si wi pe ilekun wa si sile fun otilekun mo si mulekun si ti mo si wo yara mi lo ko to wakati kan to ba ma le bi ya bi le nja ni mo ma fi le ni mo gburo obon yi eru ba mi jinijini mu mi ninu yara mi mo mo sele o amo sugar mi lo ku ah nkan to sele di sin ko ko ti ye mi o se ejo se mo le ri yara ti olugbe ku si o si wa le ma bo